Boya ko pa awon ga won lo. E ba gbe ko Olorun to bi. Allahu Akbar. E ba mu kini. O ma se nsin na ni. O je o pe. Nbi ta wa yi. NTA ni. Not to be announced. O ma ri. Ẹ̀wọ̀n tó dùnmọ́ mi jù tó bá pẹ́ lómi ni a ní ẹ̀jẹ̀ lọ rí àwọn omi náà wọ́n ti sọ láti ilé wọ́n ti parí ẹ̀ wọ́n ti kún ọlọ́run yóò burú fún láéláé ọ̀nà tọ́nà fi ń jẹ́ ọlọ́run ẹ̀sà níjọ́ tọ́nà bá ṣe ọmọ ẹgbẹ́ mímú máa ń jẹun kó mọ́ o ṣe ẹgọ́sà bàbá wa corporate on behalf of all the marketers bọ́ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn àjọṣe náà ní dàrú láéláé bàbá wa corporate. Wọ́n ní méjì ní ti yín ẹ bá bọ́ mi. Wọ́n ní méjì ní ti lọ́dọ̀ dájú wa. Àbúrò ni wọ́n láti lọ rin. Business partner tún ni wọ́n. Ó di méjì. Tọ̀ kí la fẹ́ ṣe báyìí. Dọ́bùnì. A máa gba àkáǹtì. Ẹ bá mu wa, àkáǹtì wa nílẹ̀. Ó yọ kẹ́hìn ti ṣe ìbẹ̀tò ní fóònù ìgàn ọlọ́dọọdún là ń ṣe. Ẹ sọ sí mi létí. Ẹ má wọlé, ẹ má wọlé, a máa ṣe tó dà, ẹ má wọlé. Àtọ̀ ẹ máa gbé kọ́lá tóbi. Wọ́n ní ẹ má wọlé, a máa ṣe tó dà. Bàbá wa ni mo fẹ́ pè ní ìsìnyẹ́ rí pé ẹnu mi ò gbálẹ̀ fúngbà tí mo ń sọ̀rọ̀ mú kálò lónìí. Wípé gbà tí bàbá wa láwọn ń lọ sí private school. Inú àwọn tó lọ sí private school tó lórúkọ Twins Nursery and Primary School ní pápá ìjàwó, ó ní orúkọ tààrà ni. Inú àwọn tó lọ Bẹ̀lá fáwa wà. Àwọn tó wá máa ń mú ọ̀lọ́ léèwé rè wọ́n tọ̀ last year àjọṣe àjọdásí ọdún tó kọjá àjọṣe àjọdásí àtúnjọ pàdé lọ́dún yìí náà ni bàbá kí la fẹ́ ṣe báyìí. Ẹ bá ń gbórúkọ Ọlọ́run tóbi. Ẹ bá ń gbà. Wọ́n ní dọ́là ni wọ́n ná. Kéwùdówó kéwùdọ́là ló jẹ́ ẹ̀ mọ́ pẹ́ wá. Akeke wuli fi agbadɔ la. Alhamdulilayi. N bolo kusi. Wọ́n ní ká gbé lórí olórí tíátà tó wà ń bí youngest boy láàrin wa ń bí when I grow up I want to be like you. Bàbá wa Jide Kosoko Abdulrahman Jide Kosoko. Òjọ́rọ̀ kan máa ń sábà wáyé ìyẹn ni ká kọ́kọ́ yànnà náà ṣe rí kìtì ń wà nù àsopọ̀ àwọn ọmọ kẹta rẹ̀ I disagree absolutely ṣe rí kọ̀ọ̀kan nù wọn big institutions ni wọn. Wọ́n wá débi corporate àwọn abẹ́ síta ní on behalf of market neighbor à ń ṣe ọ̀dẹ̀ ń dúná gbogbo ojú gbogbo wa ló clear. Adẹ̀mọ̀ nǹkan tó kẹ́ ṣé ká ṣe báyìí on behalf of all the artists here ṣé yẹ kó rí bẹ́ẹ̀ òjò ni we disagree absolutely. Ẹ wo corporate máa bọ̀ máa bọ̀ sẹ́ẹ̀ ṣáwá ṣì dànù lóun náà wàá bọ́ gbangba wàá sọ tiẹ̀ ni ọ̀nà school máa gọ̀ síbi kankan kó ní ká lùkú tó orúkọ dájú ẹ̀ ní ibi tó ṣe lè work ni ẹ o ibi tó ti lè work ni ẹ òjòrò ni kẹ́hìn náà dẹ̀ kàkọ́ pàápọ̀ kẹ́ fún wọn 500,000 òjòrò ni bẹ́ẹ̀ ni kankan nu yín gan 500,000 ń dá aisolaki wa mo ń dá kankan ni aisolaki wa ń bí my partner wa ń bí mo mọ bí gbogbo ẹ ṣe bá dé ẹ jẹ́ ká ṣe kankan. Wọ́n á ẹjọ́ kò mo lè mú máìkì wá. Ẹ bó tọwọ́ ẹ̀yin dání eléyìí wẹ̀ extra ni. Extra ni 2 million. Òjòrò ni. Ọ̀tọ̀lọ́kọ̀. 2 million. Ọba bá mi sọ. Ọba mi sọ. Wọ́n ní ká ṣe mi wọ̀ ọ́ ní 2 million. But okay, what God has joined together. Ẹyin combine, àwọn ò tẹ̀lé combine. Ó yẹ fún wọn kọ̀ọ̀kan, ẹ ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Káde mọ orúkọ tó ní ká ló ní ìgbẹ́. Ìgbà gbé fún ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń gbé wá. Pásítì tó ń gbé wá ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń gbà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́lẹ́gbà.
eyin tun ni bi o ti wa iru ojoro wo re e ma se ti e mi a se temi anyway And inshallah, as we are promising, today we are going to do something tangible. Special warning to all the producers here, especially you and others, to give them a shit. Very, very important. Gbogbo story toka le n be copyright me ni on. Tori pe oni awon Olorun ma mu si alapamo mu ara wi laida. Eje pe ta koru TK baba. But I have to say it because it is an opportunity to money Mike. We want to thank you, sir. Every year, knowledge the my impact on us. Hello. Oh my, she show my jealousy. What titi that don't have him on doing it. The boy at the opportunity, we will further express our appreciation. Thank you so much.